Adúpẹ́ fún ìrànlọ́wọ́ tí a nígbà ní orúkọ Jésù Kristi ló ń gba ọpẹ́ wa. Adúpẹ́ fún ọwọ́ agbára ńlá ní tẹ̀lé gbé wa dúró ní orúkọ Jésù Kristi ló ń gba ìyẹn wa. Àwa náà tún lọ lọ́rùn wa níwájú ní òwúrọ̀ yìí. Nínú ìpéjọpọ̀ tí òwúrọ̀ yà fẹ́ rí ní orúkọ Jésù Kristi ló ń fi ara yẹn hàn. Láàrin wa ní òwúrọ̀ yìí orúkọ Jésù Kristi ló ń lọ́wọ́ agbára jáde. Lẹ́yìn ọlọ́run ẹ̀mí mímọ́ Olúwa ṣiṣẹ́ ìgbàlà. Ní orúkọ Jésù Olúwa ṣiṣẹ́ ìwòsàn. Olúwa ṣiṣẹ́ ìdáǹdè. Àwọn àyè ọlọ́run wa. Ìránṣẹ́ ìfẹ́ máa yọ Olúwa dàgbára lé wa lórí. Ìgbòho ìfọwọ́pọ̀ wa ní orúkọ Jésù Olúwa wa.
And sing for joy. Amen. Orin David 98 verse 4. The book of Psalms 98 verse 4. Yes. New Living Translation mo ti gbede mi jáde. Yes. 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 Thank you. Sing a new song to the Lord. Yes. Telling about his mighty deeds. Yes. For he has won a mighty victory by his power and holiness. The psalmist was encouraging, but I am saying you will break out into praises. Amen. And sing for joy. Amen. And you Tí a bá jókòó ti Bíbélì tí a bá wo bọ́lọ́run ṣe ń bá ayé lò. If you look critically into God's relationship with God, with the world, Á dàbẹ̀ ni pé nǹkan dàrú. most of the times it will appear as if things are in confusion. Ètò Ọlọ́run ló ń lọ lọ́wọ́, nǹkan kan ò dàrú. The plan of God is in continuity, nothing is shattered. Láti ìgbà tí Ọlọ́run ti ṣètò ìgbàlà tó fi ìdí ètò ìgbàlà kalẹ̀ nínú ìpè Abraham. Let's look at when God established the program of salvation in Abraham. Tó fi tí a bá padà sẹ́yìn kò sí kinní kan tó dé bá Ọlọ́run lẹ́bàá. There is nothing that catches God unaware. Gbogbo ibi tó bá dàrú Ọlọ́run wà ńbẹ̀. Even at a confusive situation, God is still in control. Nínú ìpè Abraham. In the call of Abraham, it appeared as if God wanted to mock him. It appears that his life had been shattered. He even queried God that, why didn't you give me a child? Wọ́n lọ bí Ismaili, wọ́n gbé Agari wọlé. And it's leaded to bring in Hagar, through whom Ismail came. God was still on his throne. At the end of Abraham's journey, he sang praises and sang for joy. At the end of your journey, you will burst into singing. You will burst into singing. The inheritance of Isaac, both Isaac and Jacob, those things were bequeathed on them. They were not the one God has spoken to. In troublous time, God spoke to Abraham that your children, your descendants will sojourn in a strange land for 400 years. But this land of Canaan, you are yet to inherit it. But you are going to die at a very aged land. Your children, after 400 years in a strange land, they will come to occupy the land.
He had no child yet then. Ojú Abraham rí ire kó tó lọ níbí. But Abraham saw goodness before his Ojú tirẹ̀ náà departure. yóò rí ire kó tó lọ níbí. Your own eyes will see goodness before your So tó wù departure. kí ẹnìkan kan máa là kọjá. No matter what anyone might be Tàbí ohun passing tí through, gbogbo àgbáyé ń là kọjá. or what the whole world is passing Mo ń through, tẹnu mọ́ ohun tó jẹ́ kí Abraham kọrin ayọ̀ nínú ètò Ọlọ́run ó kọrin ayọ̀. as far as Abraham sang for joy, you also will So sing ojú for Ọlọ́run ò joy. dàrú. God is not Ẹ̀dẹ̀ rí confused. pé ìgbà tọ́lọ́run máa mú ètè yẹn ṣẹ. When God was to fulfill the Ó promise, kọ́kọ́ dalé Jacob. he steered the home of Jacob. Ó dalé Jacob. He steered his life. Ó dàbẹ́ ni pé ayé Jacob gan And it dojúlé. appeared as if Jacob's life had been Wọ́n mú kan náà àwọn ọmọ rẹ̀ wọ́n tà á dànù. Kò tí ẹ̀ mọ̀ pé wọ́n tà á. Ó rò pé ẹranko búburú ti pa jẹ. He thought that one of his child had been sold. Nígbà tó lọ́run tó máa kó òǹlé Jacob. And when God was Ó to tún lọ sí respond gbogbo to him, àgbáyé. he said him to do what? Ó ro kà nínú ayé. He steered the whole world. Ó kọ́kọ́ do oúnjẹ sí wọn kán máa jẹ kán máa jẹ kán máa mu kán máa jẹ kán máa mu kán máa jẹ kán máa mu. So he supplied them plentifully. Nígbà tó yá wá ọdún méje náà fi jẹ tí wọ́n jà jẹtì. They ate surplusly for 7 years. Tó ní ká ló tún jà jẹtì tán jà jẹ sọnù. Everybody was Nígbà satisfied. tó yá Ọlọ́run wá gbẹ̀yìn ọdún méje dé. Then at the time, God brought the opposite. Torí ìdílé kan ṣoṣo. Because of a particular Torí family. ìdílé kan ṣoṣo. Because of a Torí particular family. àkọọ́lẹ̀ kan nínú Bíbélì pé Egypt ni a ti máa tọ́ ọmọ mi. Because of the prophecy that out of Egypt shall my child be Torí born. àkọọ́lẹ̀ pé àwọn ọmọ rẹ̀ yóò ṣe àtìpó ní ilẹ̀ tí wọn kò mọ̀ fún irú Because of ọdún. the documentation that the children of Abraham will sojourn in a Torí strange land ètò for 400 years. Ọlọ́run kó ti pàṣẹ nìkan kó lè gba gbogbo àgbáyé là. So that the God eternal plan will be fulfilled through him So to the Ọlọ́run lo world. Júù, Ọlọ́run lo Abraham inú Abraham láti gba gbogbo àgbáyé là. And God used Abraham to save the whole world. Torí ètò ìgbàlà yẹn ni Ọlọ́run jókòó tì. Because of that salvation, So program eléyìí of tó lọ salvation. lọ́wọ́lọ́wọ́ yìí o. So this thing going Pé on gbogbo now, ìlú ń dàrú gbogbo àgbáyé dorí kodò it appears báyìí. the whole world is in Ẹ̀yin ọmọ confusion. Ọlọ́run. You children of God, Ẹ bú sórin you ayọ̀. will sing for joy. Ẹ bú sórin ayọ̀. Amen. Ẹ má dọkàn rú ètò Ọlọ́run ló ń lọ lọ́wọ́lọ́wọ́ o. God's program is in progress. Nínú ayé tiẹ̀ ètò Ọlọ́run yóò ṣẹ. Amen. God's plan Àkórí will be mi fulfilled. àárọ̀ yìí. My topic this morning, God will give you his attention now that he's attending to the whole world. Amen. Ọlọ́run fúnra rẹ̀ á kíyèsí láti bójútó ayé rẹ̀ ní àkókò yìí tó ń dá sí ọ̀rọ̀ gbogbo àgbáyé. Ọlọ́run ti dá sọ̀rọ̀ gbogbo àgbáyé báyìí. God is paying attention to the whole Ọlọ́run á world. dá sọ̀rọ̀ tiẹ̀ gangan ní àkókò yìí. Particularly, God will attend to you as a Psalm person. 98 yẹn ni mo ti mú ẹ̀kọ́ yìí. In Psalm Ṣùgbọ́n the 98, message ló mú èdè mi jáde. 98 verse 3 the message. The message Bible ló gbé èdè mi jáde. Tí ẹ bá rí Bíbélì yẹn wá lọ́dọ̀ yín tí ẹ bá rí God will give you his attention now that he is attending to the whole world. Amen. Èdè mi yẹn yọ ó lóyún púpọ̀ púpọ̀. that very statement is loaded with meanings. Ó lóyún gan. Loaded with meanings. Bóyá bẹ́ẹ̀ gan ni mo ti máa kúkú bẹ̀rẹ̀ kó lè yé wa. Torí Maybe èdè we yẹn gbọ́dọ̀ start yé wa. from there. We must understand that. Pé Ọlọ́run ń dá sọ̀rọ̀ gbogbo àgbáyé báyìí. God is Ó dà, intervening Hébérù, in the no, program sorry, of the Róòmù whole orí world. kọkànlá àtúmọ̀ Romans Bíbélì. chapter 11. Bíbélì ló máa ń túmọ̀ ara rẹ̀. Róòmù orí kọkànlá Romans 11, ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. verse 32. Nítorí Ọlọ́run ṣe gbogbo wọn mọ́ pọ̀ sínú àìgbàgbọ́. For God has concerned pent up all men to disobedience, Kí ó lè ṣàánú fún gbogbo wọn. Ẹ bá wo only that he may have mercy New on Living them Ẹ bá all. wo New Living Translation. God has imprisoned everybody to disobedience that he may show mercy to all. Ọlọ́run ṣe gbogbo ó ṣílẹ̀kùn gbogbo oníkálukú sínú àìgbọràn sínú àìgbàgbọ́. Every human being is Ó tilẹ̀. voluntarily under disobedience, so that God's mercy Tẹ́ bá will wo be the Message displayed. Bible. Olóògbé olólé oníkálukú síta. God confined that is bad everybody away, Kó lè ṣílẹ̀kùn kó lè gba gbogbo ènìyàn wọlé. so that all might be accommodated. Tẹ́ bá jẹ́ wo the Message Bible dáadáa.
mo máa débẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ bó ṣe ṣílẹ̀kùn fún àwa kèfèrí tó How God ṣílẹ̀kùn ẹ̀ tó opened gbà the door for us Gentiles. ó ṣe gbogbo wa mọ́ ó lé wa ta. He drove everybody away. ẹ má gbàgbé Genesis orí kẹta náà ti lé everybody síta. In Genesis chapter 3, the entire world was nínú driven ètò ní out. ayé wa ò dàrú. And in the midst of it, our lives were not totally kó lè thwarted. ṣílẹ̀kùn fún gbogbo wa So pátápátá that he láti might have wọlé. a very broad door open to so everyone. gbogbo ohun tó ń jì nínú ayé lónìí. All the turbulence in the kí world Ọlọ́run today lè ṣílẹ̀kùn fún wa kó lè gbà wá are wọlé. there for God to kẹ́kọ̀ọ́ open yẹn door lè for yé our wa. entrance. ẹ padà sí ẹsẹ̀ kẹ́ẹ̀dọ́gbọ̀n nínú Verse Róòmù 25. orí kọkànlá mo fẹ́ túmọ̀ àkórí yẹn fún wa dáadáa kó Verse yé wa. 25. ẹsẹ̀ kẹ́ẹ̀dọ́gbọ̀n. Ará, yes. èmi kò sáfẹ́ kí ẹ̀yin kí ó wà lé òpè ní ti ohun ìjìnlẹ̀ yìí. I want you to understand this mystery, dear brothers and sisters, Kí ẹ̀yin má bàa ṣe ọlọ́gbọ́n lé ojú ara yín. so that you will not feel proud and start bragging. Pé ìfọ́jú bá Ísírẹ́lì lé apá kan. Some of the Jews have hard hearts, Títí kíkọ́ àwọn kèfèrí yóò fi dé. ẹ̀kọ́ yẹn ayé ní but kékeré. it will last only until the complete number of pé Gentiles come gbogbo to ìyà tó Christ. jẹ Júù nínú ayé The suffering of the Jews in this world, látijọ́ tí Júù ti ń jìyà from the outset of their sufferings, torí orílẹ̀-èdè míì ni o. because of another nation, pàápàá kíkó tí a kó wọn lọ sí ìgbèkùn particularly their captivity, torí orílẹ̀-èdè míì nìkan. is basically for other mo nations. sọ lẹ́ẹ̀kan ìrìn àjò wọn lọ sílẹ̀ Egypt kí ayé gbogbo àgbáyé má bàa wó. Their journey to Egypt was to save the entire world then. tí wọn ò bá lọ Bábílónì If they didn't go to Babylon, gbogbo ayé á bàjẹ́ pátápátá. the whole world would be mad completely. àwọn ló lọ Bábílónì They went to tí Babylon. wọ́n jẹ́ ìrànlọ́wọ́ fún ọba Bábélì tí ń ṣe Nebukadnesari. They were helped tó to jẹ́ kí ìjọba rẹ̀ Nebuchadnezzar. létò ìjọba yẹn ló ti dáa jù ní gbogbo àgbáyé. His government was the ìjọba best tí ń ṣèjọba of all òṣèlú. the emperors so far. Ọlọ́run gan pè ní orí wúrà. God called him kò tí ì sírú ẹ̀ kò that sékejì he ẹ̀ is láyé. the head of gold, not bàbá like dẹ̀ sọ him. pé Yorùbá ní èèyàn ló wà nídìí orò tó rò ń ṣe kéde tó ń dún. But he succeeded because some people were behind his àwọn government. tó dẹ̀ wà nídìí ibẹ̀ tó ń dún ni àwọn ọmọ Júù àwọn Dáníẹ́lì àwọn Ṣédrákì Méṣákì àti Ábẹ́dínígò And àwọn ló gbéjọba rẹ̀ It lọ. was the Jews that were behind his government that made him to be tí elevated. ẹ bá lọ sí gbogbo orílẹ̀-èdè ibi tí wọ́n bá ti tọ́ wọn sí pátápátá. If you get to all the nations where they are in ẹgbọ́n mi yẹn diaspora, o kó bá lè ṣàánú fún gbogbo that àgbáyé. he might have mercy upon the entire kó lè world. ṣàánú fún gbogbo àgbáyé. Have mercy upon the wàhálà tó entire bá wá world. tó wá bá wọn To all the sufferings they passed through nígbà lẹ́yìn ìgbà tí Jésù wá sáyé after the coming of the Lord tí Jesus, Jésù kúkú oró and Jesus died the wọ́n awful wá kọ death, Jésù kalẹ̀ and they rejected Jesus, tí àwa tú gbogbo wọn káàkiri gbogbo àgbáyé and they were dispersed all over the tí world, àwọ tẹ́ḿpìlì wọn and kalẹ̀. their temple they were Ọlọ́run ruined. ṣe létò God planned kọ́ ráyè scheduled bójú tó gbogbo orílẹ̀-èdè àgbáyé. to take care, proper care of the ẹ entire má world. gbàgbé Don't ọ̀dọ̀ forget, wọn ní ìrere ti bẹ̀rẹ̀. the gospel started from them. Pétérù ló ṣílẹ̀kùn fún kèfèrí àkọ́kọ́. Peter opened the first door to Gentiles. òun ló ṣílẹ̀kùn fáwọn Júù lọ́jọ́ He Pentecost. opened the door to the òun ló Jews on the ṣílẹ̀kùn day of ilé Pentecost. Kọ̀nẹ́lù fún kèfèrí He àkọ́kọ́ láti opened door wọlé. to Cornelius, the first Gentile ẹ sì ní convert. gbàgbé pé àwọn Júù ní a lò láti lọ sí gbogbo àgbáyé láti lọ kéde ìrere. Remember, the Jews were the first apostles to disseminate the gospel all over the Paul world. apostoli ló kéde ní gbogbo Europe. Okay, Paul disseminated the good news in Europe. nípasẹ̀ wọn ní ìrere fi dé Ethiopia. Through him, the gospel got to láti pàṣẹ Ethiopia. ìwọ̀fà Ethiopia tó lọ jọ́sìn ní Through Jerusalem. Philip and Jew the Ethiopian Júù ní eunuch. ìwọ̀fà yẹn ó lọ jọ́sìn ní Jerusalem. The Ethiopian Jew who went to fellowship in Jerusalem. ó bá ìrere pàdé lọ́dọ̀ He Philip. met the real gospel ó gbé ìròyìn ayọ̀ wá to sí Philip, Africa. and he brought the good news to bẹ́ẹ̀ ni wọ́n ṣe Africa. tan ìrere káàkiri gbogbo That was àgbáyé. how they disseminated the gospel throughout àwọn the kọ́ world. They rejected it, Ọlọ́run lo wàhálà wọn láti máa ṣílẹ̀kùn fún gbogbo àgbáyé. but God used their problems to open door to all other kẹ́lá nations. àmújáde What báyìí. are we drawing out now? alé wọn séta kó òun orí They ọ̀fẹ́. will be driven out from grace. àṣílẹ̀kùn fún gbogbo orílẹ̀-èdè àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Gentile nations were to come so in. ibi tẹ́kọ̀ọ́ alẹ́ gan lọ nìyẹn. And that is exactly what ẹ our jẹ́ ká lecture kábẹ̀ is yẹn going. sísàlẹ̀ díẹ̀ so that ibi tí mò ń lọ á lè máa yé wa bíbélì ń yé wa. yes. Bẹ́ẹ̀ ni a ó sì gba gbogbo Ísírẹ́lì là. And ọjọ́ so ìgbàlà all wọn Israel will be kọ́ o. saved. yes. Gẹ́gẹ́ bí a ti kọ pé As it is written,
Ní Síónì ni olùgbàlà yóò ti jáde wá. The deliverer will come from Zion. Yóò sì yá ìwà bí Ọlọ́run kúrò lọ́dọ̀ Jákọ́bù. He will banish ungodliness from ẹ má gbàgbé Jacob. lọ́jọ́ òní tó mọ́ Júù kankan ló ń gba Jésù. Remember, we have genuinely born again Jews today. Ogun àgbáyé tó jà kẹ́yìn orí Júù ló ti bẹ̀rẹ̀. The Second World War started from the Jews. Júù lọ́lọ́run dẹ̀ lò láti parí ẹ̀. And it was Jews that ọmọ God used Júù ló to ṣe put an end bọ́ọ̀mù to tí wọ́n it. jù ní Japan tó parí ogun It yẹn. was a Jew that produced the neutron bomb that Àdéhùn silenced, put láàrin an àwọn end Allied to it. forces. Àdéhùn láàrin àwọn Allied forces. Eh. Ni pé kí lẹ máa fún mi. Pé tí mo bá fún yín ní bọ́ǹbù yìí kí lẹ ẹ ṣe fún mi. The truce between, within the Wọ́n Allied ní kí ló ń forces fẹ́? was, what will they give him Ó if ní he kí ló ń produced the fẹ́? bomb? Ó lóun fẹ́ kán pàṣẹ kí Júù padà sí orí ilẹ̀ baba ńlá wọn ní Palestine níbi tán wà ní Israeli. And so his request to them was that the Jewish nation will return to their land. Gbogbo ẹni tó bá mọ̀ wé ìtàn àti pé lẹ́yìn ogun yẹn wọ́n pàṣẹ yẹn ọdún kẹta lẹ́yìn ìgbà tán parí ogun àgbáyé ní Júù padà sórí ilẹ̀ wọn ní Israeli. They discovered that after the Second World War in 1945, the Jews returned. 3 years later, they Ètò tó ń lọ returned. lọ́wọ́lọ́wọ́ to báyìí their land. ń sọ inú ètò ìgbàlà ni ó. All the programs Ọlọ́run going on bójútó gbogbo is àgbáyé. about salvation. God is taking Ọlọ́run tó máa attention to the bójútó àwọn world. ojú ọjọ́ tí wọ́n ń bọ̀ o. And God will still Ṣùgbọ́n eventually lónìí ó pay ń bójútó attention to gbogbo the orílẹ̀-èdè Jews. àgbáyé pátápátápátá. But the entire world is being paid attention to now by I God. was thrilled yesterday. Mo kàn lọ lórí Facebook page mi kan náà àwọn ọmọ mi nínú gbàgbọ́ ó pòsì iṣẹ́ tọ́lọ́run ṣe ní Indonesia lọ́wọ́lọ́wọ́ ó ṣáájú mi. I was happy when one of my children posted the recent godly activities in Indonesia. Revival kan ti ṣẹlẹ̀ ẹ̀bẹ̀ ìgbà tá a wà lọ́mọdé nínú ìgbàgbọ́ aká revival in Indonesia. Revival Indonesia dàbí àwọn iṣẹ́ ìyanu nígbà tí Jésù wà láyé ló ṣẹlẹ̀ nígbà yẹn. We read of the revival in Indonesia some years ago. It was just a type of the one that Jesus carried tí wọ́n fẹ́ gbára out. Olúwa báyìí tí wọ́n ò ní nǹkan tó máa fi gbára Olúwa tí wọ́n pọnmi kalẹ̀ tí wọ́n súre sómi tó made the wine. They prayed upon water during the Lord's Supper, no wine, and water changed to Ẹ̀kọ́ wine. ìhìnrere ò yé wọn dáadáa. But because they didn't have a grip Lójú of èdè the tó real mọ́ gospel, jẹ́ kí n sọ pé ní àná torí ojú èdè òní ti yàtọ̀. Indonesia ibẹ̀ ni Muslim pọ̀ sí jù ní gbogbo àgbáyé 99% of Indonesia are Muslim. Ìtọ́jú dẹ̀ ẹ̀bẹ̀ tí gbogbo ìlú gbàgbọ́ rí. after the revival in Indonesia, eventually Islam took over almost 98%. Kí ni mo ní mo wá ń wò lánàá? Now, what did I say in the Facebook yesterday? Fídíò yẹn ṣe wà bẹ́ẹ̀ mo ń wò báyìí tí Buddhists, Muslims running to the church. I saw the Buddhists and the Muslims Pastor of church turning yẹn to Jesus. ó ní wọ́n gbàdúrà Ọlọ́run dẹ̀ ṣí ọ̀run lé wọn lórí. He said Ọlọ́run á ṣí ọ̀run lé àwa náà lórí. He said that they prayed and God opened heaven upon them. Wọ́n ní ṣọ́ọ̀ṣì tó ń péjọ tí wọn ò ju bí 400 some 2 years ago after 3 years they are more than 6,000. The church that were not more than 400 a few years ago, they are more than 6,000 So now. before you know it, Indonesia will become another Christian country. Amen. Very soon Indonesia will become Ètò ń Christian lọ country. lọ́wọ́lọ́wọ́. God is in attention. Ibi tó ń jà yìí ó jáde láti China. This problem came from China, People's Ẹ má Republic of bẹ̀rù o. China. Don't Ẹ be má afraid. bẹ̀rù o. Don't be afraid. Church of the Living God ẹ má gbàgbé Ọlọ́run bá wa sọ some years ago. God told Pé òun us wà some lọ sí years China, ẹ má ago gbàgbé o. that we are going to China. N tó rú jáde ní China yìí What is coming out from China ògo ló máa kó bá Ọlọ́run. will bring glory to God. Ògo ló máa kó bá Ọlọ́run. A total ruin Ẹ̀yin ọmọ of ìjọ ẹ communism. má mi kan o. Don't be Ẹ̀yin ọmọ Ọlọ́run destabilized. ẹ má mi kan o. Children of God, don't be We will destabilized. sing for joy. Amen. How We will calling sing you? for joy. How calling We will sing for joy. you? How calling you? Amen. Ètò Ọlọ́run ló ń lọ lọ́wọ́lọ́wọ́ o. So ẹ máa ka bẹ̀yẹn kẹ́lẹ́ rí i pé Ọlọ́run ń bójú tó ayé ni mo ń sọ. God is ó ń taking bójú care of tó the whole ayé. world. Ó ń bójú tó ayé. He's taking care of the Lákòókò world. yìí, ó ń bójú tó àwọn orílẹ̀-èdè gbogbo. He's taking care of the Gentile nations. Ó ń bójú tó wa. He's taking care of Ó us. dàbí pé ó lé àwọn Júù síta. It appears that he has neglected the Jews. Ìgbà tí the message máa sọ
ó ní verse 29 in the message, ó ní God's calling has a warranty. Only has a warranty. Only you can't change God's calling. Pé Ọlọ́run ètò Ọlọ́run ó ní warranty nínú tí ò ṣe yí padà. You can't change it. Yes. God's gifts and God's call are under full warranty. Under full what? Warranty. Never cancelled. Never rescinded. Never rescinded. Ètò Ọlọ́run nínú ayé rẹ̀ ó ní warranty, full warranty. God's program in your life has kò ṣe é yí padà. It can never change. Ọlọ́run lè yí ọkàn padà kò ṣe é God can wọ́gi never lé. repent. He cannot cancel So ètò it. ìgbàlà ló wà lọ́kàn Ọlọ́run tó lọ nínú The plan lọ́wọ́lọ́wọ́. of salvation in the heart So of Ọlọ́run God bójútó ayé is eternally lọ́wọ́lọ́wọ́. sure. God So is taking care of the whole fọkàn ẹ world. balẹ̀ Ọlọ́run á bójútó ayé rẹ̀. Amen. God will take care of your Ọlọ́run life. á bójútó ayé rẹ̀. God will take care of your life. Ọlọ́run á bójútó ayé rẹ̀. God will take care of your So tó life. ń bá lọ ó ní kó lè ó ní àwọn tí ò gbàgbọ́ nígbà kan. Those who are Àwa náà unbelievers lélẹ́yìí tó before, gbàgbọ́. we are today born A again. ṣílẹ̀kùn fún wa báyìí. Doors have been opened to us. Ẹ ti ẹ̀ bọ́ sí verse 31 tẹ́ bá rí ní the message or any other translation. 30, nítorí 31. gẹ́gẹ́ bí ẹ̀yin kò ti gba Ọlọ́run gbọ́ rí. Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n nísinsìnyí tí ẹ̀yin rí àánú gbà nípa àìgbàgbọ́ wọn. There was a time not so long ago when you were on the outs with Ìta God. ara ìta máa kà á. But then the Jews slammed the door on him and things opened up for you. Àwọn ará Júù tilẹ̀kùn mọ́ ṣùgbọ́n Ọlọ́run gbé wa ní open door is our open door. Amen. For the whole world. Open door la rí tẹ́ ẹ fi gbàgbọ́. More open door will come to your life in Jesus' name. Amen. It is through the open door that access to salvation, and more of it is coming. So kí n máa làágùn jìnnà lórí kálàyé yẹn yé yín ẹ jẹ́ kí n lo kókó méjì péré ká tó máa lọlé. Let me use two major Ekene. points. Ìdíwọ́ lọ́lọ́run fi máa dojú kọ. Why should God concentrate on you? Ìdíwọ́ ló fi nídìí pé kọ́lọ́run kó pay attention sí ọ. Why should God pay Àbí ìdíwọ́ lọ́lọ́run fi attention máa to ṣàánú you? fún ọ. Ìwọ gan, why do you need him? Why do you need him to pay attention to you? Kí ló dé tí ó fi pọn dandan kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé rẹ? Nínú Róòmù orí kẹta ẹsẹ̀ ìkẹwàá. In Romans chapter 3 verse 10, Róòmù orí kẹta ẹsẹ̀ ìkẹwàá. As it is written, Àti kọ́ pé none is righteous, bẹ́ẹ̀ni. just, and truthful, and upright, and Kò conscientious. sí ẹnìkan tó ṣe rere. No, Kò not sí ẹyọ one. ẹnìkan. nobody is righteous. Nobody does good. Mi ò ní kàdésàlẹ̀ gbogbo báyé wa ṣe korò. Ṣùgbọ́n ẹ bọ́ sí ẹsẹ̀ kọkàndínlógún yẹn bá nǹkan tí mo ti kà núwèé àwa sì mọ̀ pé Yes. Now we know ohunkóhun tí òfin bá wí Bẹ́ẹ̀ni. that whatever the law says, ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin Bẹ́ẹ̀ni. it speaks to those who are under the law, kí gbogbo ẹnu kí ó lè pamọ́. Bẹ́ẹ̀ni. so that the murmurs and excuses of every mouth must be hushed, Yes. àti kí a lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ẹ̀gbọ́n Ọlọ́run. òun and all the world may be held accountable to Àti God. gbogbo ayé wá sí abẹ́ ìdájọ́. The whole Gbogbo world. àgbáyé ló wà lábẹ́ ìdálẹ́bi. The whole world are under guilt and condemnation. Torí ènìyàn ti ṣẹ̀ ẹ̀ka dé 23. Gbogbo èèyàn ló wà lábẹ́ Because ìdálẹ́bi. every Yes. human being is Ẹ máa gbogbo under ènìyàn ló guilt. ṣàtìṣe Bẹ́ẹ̀ni. tí wọ́n sì ti kùnà ògo Gbogbo èèyàn Ọlọ́run. pátá láti léta láti lékò níwájú Every Ọlọ́run. human being has been condemned. So, We jẹ́ have kí n sáré fún been kókó sin. mẹ́ta kéékèèké tọrọ ẹ fi ṣe pàtàkì pé tí a bá yan Ọlọ́run á bójútó ayé rẹ tá a bá bójútó ará àta ni ọ́. If God doesn't pay attention to your life, you are an outsider. Ẹ̀ṣẹ̀ wa yẹn wà níwájú rẹ̀ ń bí Ọlọ́run Our nínú. sin is continually before Him, provoking Ẹ̀ṣẹ̀ Him. ayé rẹ̀ ẹ̀dá tí a jogún The nínú na- Ádámù the tó nature wà ní of- ayé ẹnìkankan. the nature Ó wà of sin- níwájú Ọlọ́run báyìí. The nature Ó of ń sin bí Ọlọ́run inherited from nínú. Adam is Ó ń before bí God, Ọlọ́run nínú. provoking God, irritating God. Kódà tí ẹ̀ṣẹ̀ bá ti lè dúró níwájú Ọlọ́run ohun gbogbo á dàrú lórí ilẹ̀. If your sin is continually before God, everything will be So in gbogbo ohun tó ń disarray. dàrú nínú ayé lónìí kókó mẹ́ta tí mo fẹ́ sọ yìí ló ń da ayé rú lónìí. Ẹ̀ṣẹ̀ wà níwájú Ọlọ́run. All the chaos today going on today are basically caused by sin. Ọlọ́run dẹ̀ ti ṣètò
And God has láti planned gbé ẹ̀ṣẹ̀ kúrò. to put away Ṣùgbọ́n sin. ẹnìkan kan tí ò bá ti wá bá Jésù pàdé. It is in the life of individuals that come to meet Jesus. Ẹ̀ṣẹ̀ rẹ̀ wà níwájú Ọlọ́run. The sin of that person is Ayé rẹ̀ a máa continually gbóná before kan máa God. dàrú lójoojúmọ́. His life will continually be Ẹ wo orin in David. chaotic. Psalm Orí àádọ́rin 90 Psalm 90. ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹsàn-án. Ìwọ ló gbé ẹ̀ṣẹ̀ wa ka iwájú rẹ. Ìrìn àjò gbà tí Ísírẹ́lì wà ní aginjù nìyẹn. Our Israel, we are in the iniquities. wilderness. Nígbà tí wọ́n dé Kadesh Barnea tí Ọlọ́run kà sí wọn lọ́rùn pé ó dẹ̀ mẹ́wàá tí ẹ dán mi wò. God counted their sin to have rebelled. Tọ́lọ̀ wá ní against kán him máa and yígbó died. kán máa yígbó títí gbogbo wọn fẹ́ máa ra ní aginjù. They have to wander about till they Ni die. Mósè wá kọrin pé o gbé ẹ̀ṣẹ̀ wa ka iwájú rẹ ní ìgbà gbogbo. And Moses wrote this song. Ohun down. ìkọ̀kọ̀ wá sì ń bẹ nínú ìmọ́lẹ̀ iwájú rẹ. Ẹ̀ṣẹ̀ gbogbo ẹni tí ò bá ìdọ̀dọ̀ Jésù ó wà níwájú Ọlọ́run ní ìgbà gbogbo. The sin of Gbogbo anyone, ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan wà níwájú Ọlọ́run. every secret sin and the nature of sin of every individual that Like is I not born said, again God has a is plan. continually before God. Ẹnìkan ló post fídíò kan sórí WhatsApp mi lánàá. Somebody Fídíò posted yẹn was in the a street of video London. to me. Gbogbo ìgboro dá bí ìgboro wá ṣe ń dá yìí ló dá. The whole And the young world man, is like the a young man deserted came out. village. He came out moving around the street, proclaiming the gospel loud. And somebody was proclaiming the Don't gospel care. loud Tó on ń the ya bíbélì highway. látòrí. Pé ẹ wá sọ́dọ̀ Jésù olùgbàlà. That you should come to the Lord Jesus. Pé Ọlọ́run ló wà nídìí ètò tó ń lọ tó bẹ̀rẹ̀ sí ń sọ gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ tó yìnbọn ń dá. He Ó ń sọ was gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ revealing all the pátápátá. Pé ẹ secret máa wọ̀ sins, lọ́dọ̀ ẹlẹ́dàá yín. inviting people to come to their maker. Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ ni oníkálukú adé ìkú Ọlọ́run ní jẹ́kẹ́ lọ sọ́run àpáàdì o. Secret sin leads So, people to hell. May we not go there. Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ wá wà níwájú ẹ̀. Our secret sins are before Pàápàá him. àwọn tó ń fẹ́ èèyàn rúbọ. Particularly Àwọn tó ń those who offer fòjẹ́. human Àwọn beings. tó ń jalè. Those who are witches Àti and robbers. ìbàjẹ́ wà And other gbogbo. wickedness and Pàápàá violence. òrìṣà tí ayé ń bọ. A ò kúrò nídìí Particularly òrìṣà. idolatry. Oníṣọ́ọ̀ṣì gan ti padà sí di òrìṣà. The people Wọ́n have ti gone padà back sí to di ewé jíjá. idolatry. Go back Wọ́n ti to padà sí di ẹbọ herbalism. títú. Go back to Ẹbọ sacrifices. ti dénú ṣọ́ọ̀ṣì lọ́pọ̀lọpọ̀ ibi. Sacrifices have been brought back Ó into wà the níwájú church. Ọlọ́run ń bí Ọlọ́run nínú. All these are before God, provoking him. Tọ́lọ́n bá dẹ̀ ti rí yẹn níwájú. And as far as God sees that, Ojúrere kan ò lè ṣàn kalẹ̀. no mercy, no Ó dìgbà tá a bá gbẹ̀yìn favor kúrò will níwájú proceed Ọlọ́run. except our sins are Ìkejì. removed. Two, Ẹ̀jẹ̀ ó ń sọ̀rọ̀ lòdì sí wa. sin, Blood. that is alleges us, or Thank sin militate against us. Ẹ̀jẹ̀ The blood. látòrí Ábẹ́lì tí a ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. From the death of Abel, Tí a ta ẹ̀jẹ̀ rẹ̀ whose sílẹ̀ sin was shed, ni ẹ̀jẹ̀ ń ké lórí ilẹ̀. blood had been asking Mi ò for mọ ìdílé vengeance. kan tí wọn ò ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní gbogbo I àgbáyé. don't know any family that is free of innocent blood. Níbi tí wọ́n bí wa tí wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀ tí wọ́n ṣe ìkà. You see, where wickedness were Ẹ̀jẹ̀ ń ké perpetuated, lórí ilẹ̀. the blood is crying for vengeance Lórílẹ̀-èdè wa on ẹ̀jẹ̀ daily ń ké basis. lórí ilẹ̀. On our lives, on our families, Àwọn ìka blood is bàbá crying. ńlá wa ẹ̀jẹ̀ ń ké lórí ilẹ̀. Our ancestors are perpetuating evil. Wọ́n ní bàbá jẹ èso àjàrà. The father has Èyí eaten ọmọ the kan. vine and the teeth of the Nínú children ìkejì became àwọn ọba sour. orí kẹsàn-án The second wọ́n king sọ̀rọ̀ chapter nípa ìdílé 9. Áhábù ẹ̀jẹ̀ Nábọ́tì ń ké. Blood of Naboth That's that was 2 shed Kings by chapter 9 Ahab verse and 26. Jezebel. 2 Kings chapter 9 verse 26. Nítòótọ́, Yes. Àsíọ́lì, lé àná, èmi ti rí ẹ̀jẹ̀ Nábótì àti ẹ̀jẹ̀ àwọn ọmọ rẹ̀ ọkùnrin. As I saw Ni Olúwa yesterday, wí. as I saw Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yesterday, yẹn Ọlọ́run ní the blood of Naboth mo rí ẹ̀jẹ̀ Nábọ́tì. I have seen the and blood the of blood of his Naboth. Mo rí sons. àwọn ìwà ìkà ẹ mọ̀ bí Áhábù ṣe pa wickedness Nábọ́tì and violence. tó gba dúkìá rẹ̀. They are Ẹ̀wọ̀n claimed àwọn his ajínigbé property. ẹ̀wọ̀n àwọn ajínigbé tó ń lọ Look ẹ̀wọ̀n àwọn at ìkà tó ń lọ nínú kidnappers. ilé. Look at ritualists. Ọlọ́run ní mo rí ẹ̀jẹ̀ Nábọ́tì I have mo rí seen ẹ̀jẹ̀ àwọn ọmọ the rẹ̀ sin and the ẹ̀jẹ̀ ń ké children. lórí ilẹ̀. Their blood is crying Èmi for ó sì vengeance. san fún ọ ní àkókò yìí, ní oko Gbogbo yìí. ẹ̀jẹ̀ yẹn ìgbé tán ń ké ni Ni Olúwa wí. ẹ̀san The blood Ẹ̀san. cries for vengeance, ẹ̀san vindication, ẹ̀san ẹ̀san vengeance, ẹ má gbàgbé vengeance, títí dórí ìtẹ́ even to the throne. lábẹ́ ìdìdí karùn-ún nínú Under ìwé the ìfihàn fifth nínú ìwé seal. ìfihàn orí ìkẹfà In Revelation chapter ẹsẹ̀ 6, kẹsàn-án verse 9, gbogbo àwọn tí a bẹ́ wọn lórí the people that were beheaded nítorí
because of Christian tí wọ́n dì mú. Because of the gospel and their ẹ̀jẹ̀ wọn ń ké níwájú bàbá pé their o blood ní is gbẹ̀san crying ni. that won't you vindicate us? gbẹ̀san ni. Won't you vindicate us? ẹ̀jẹ̀ kan ní òkè gbé ẹ̀san o. There is only one Ẹ̀jẹ̀ blood Jésù that nìkan ni cries ó for gbẹ̀san. mercy, and that's the blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù ní ògbẹ̀san lára wa o. Only the blood Tó of bá Jesus gbẹ̀san gbogbo wa wó. doesn't take Torí gbogbo wa ló vengeance, pa Jésù ṣùgbọ́n because ẹ̀jẹ̀ all rẹ̀ of képe us àánú. killed Jesus. But the Ó ní mo blood rí- cried for mercy. mo rí I've seen ó ń ké. it. He's crying. mo rí ẹ̀jẹ̀ yẹn ó ń ké. I see the blood mo rí crying. ẹ̀jẹ̀ yẹn ó ń The ké. blood is ó crying. ń ké. He's mo crying. bójú wo lẹ̀ mo rí. I see the blood. ẹ̀jẹ̀ ń ké o. The blood is crying. ẹ̀jẹ̀ ń ké o. Blood is crying. ẹ̀jẹ̀ ń ké o. Blood is crying. ìpànìyàn ń lọ o. Murdering. ìwà kan ń lọ Here o. and there, wickedness and oríṣiríṣi violence. ìtàjẹsílẹ̀ ń lọ ní abẹ́ pẹpẹ. Under ẹ the máa kà nílé. Under the ó ní ẹ̀jẹ̀ àwọn yìí ń altar. ké. wọ́n ní ìgbà wo ló gbẹ̀san wá. say, ìgbà when wo will ló you gbẹ̀san vindicate wá. us? When will you ọlọ́run vindicate nìkan ní us? sùúrù. God say, be wọ́n patient. kégbe ẹ̀san. They were crying for mercy. ọjọ́ ẹ̀san ń bọ̀ o. The day of vengeance is ọjọ́ ẹ̀san coming. ń bọ̀ o. Day of vindication torí is coming. bẹ́ẹ̀ ìwọ olùgbọ́ mi. Because of that, you my ibikíbi hearers, tẹ́ ẹ ti ń gbọ́ mi. anywhere you hear, ọlọ́run listen to gbọ́dọ̀ me. tí wọ́n bọ̀rọ̀ rẹ. God wants, ká yanjú ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó ti ìdílé yín jáde inú ẹ̀ lábí ẹ sí. God wants to settle ká the yanjú issue of ọ̀rọ̀ ẹ̀jẹ̀ blood. ẹ̀rọ You ẹ̀ṣẹ̀ inherit ká tún it. yanjú ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó ń ké. Settle sin and blood. You inherit ẹ̀jẹ̀ ń it. ké o. Blood cries Ẹ̀jẹ̀ ń ké o. on daily basis. ẹ̀jẹ̀ ń ké o. Blood cries. ẹ̀jẹ̀ ń ké o. Blood cries. àwọn eléyìí tí ẹ fẹnu pa. The one you àwọn slaughtered with your mouth. tí ẹ fẹ́ tanú pa. The one you àwọn slaughtered eléyìí tẹ́ ẹ with fẹ́ jà malice. ọkàn pa. The àwọn one you eléyìí tẹ́ ẹ rojọ́ slaughtered wọn. of bitterness. tẹ́ ẹ rojọ́ wọn tẹ́ ẹ The fi wọ́n one lé wọ́ọ̀ta. you implicated and àwọn handed ẹ̀jẹ̀ them over to the títẹ̀ enemy. ẹ̀jẹ̀ ń ké. Blood is ẹ̀jẹ̀ ń crying. ké. Blood is ẹ̀jẹ̀ ń crying. ké. Blood is ẹ̀jẹ̀ crying. ń ké. Blood is crying. ìkẹta agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ dẹ̀ dúró. Thirdly, that is the that is Agbẹ̀sẹ̀ the ẹ̀jẹ̀ dúró avenger of báyìí. blood is there. ó dúró báyìí. Avenger of blood. ó dúró lọ́wọ́ ọ̀tún bàbá. ó ń dúró Avenger lọ́wọ́ of olùfẹ́sùn blood lágbẹ̀sẹ̀ want to ẹ̀jẹ̀. vindicate. tí ẹnìkan ò bá dá sọ̀rọ̀ rẹ. If no one intervenes in your agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ case, ń ké. avenger of blood will tí claim. ọlọ́run bá gbà láyè kó gbẹ̀san. If God allows him to render judgment, ẹnìkan ò ní là. nobody will be saved. ẹnìkan ò ní là. No one will be saved. Why will he attend to you? ìdí wo ló fi máa dá sọ̀rọ̀ rẹ? fi máa bọ̀rọ̀ lọ kó lè yé wa. ìdí wo ló fi máa dá sọ̀rọ̀ rẹ? Why will he attend to you? olórí ọ̀fẹ́ ni. He is a gracious God. olórí ọ̀fẹ́ He ni. is a gracious God. olórí ọ̀fẹ́ He ni. is a gracious ẹ wo God. Psalm 103. Psalm ẹgbẹ́ láti ẹsẹ̀ 103, ìkẹjọ. verse 8. olórí ọ̀fẹ́ ni. á dá sọ̀rọ̀ rẹ. Olúwa ilé aláàánú àti olóore. eo Olúwa ilé aláàánú àti olóore. aláàánú. The àti Lord kẹ́nà. is merciful and gracious, Yes. Ó lọ́ra àti bínú ó sì pọ̀ lé àánú. Ó ń slow to pamọ́ra. anger, and plenteous in mercy. Pọ́ọ̀lù ní àwọn ẹ̀ṣẹ̀ tó ń pa tọ́lọ́run ń pamọ́ra àṣẹ tá a dá tó ń pamọ́ra lábẹ́ ìbínú tó ń pamọ́ra ó ń pamọ́ra ó ń dúró kò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbè. God perseveres in our offenses. He didn't want anyone to perish, but that all should come to ó ń repentance. pamọ́ra ó ń retí He perseveres torí ìgbé kan tí Jésù ké lórí ìjà because of àgbélébùú. the cry of Christ on the cross. Bàbá dáríjì wọn Father, forgive torí them, pé wọn kò mọ ohun tí wọ́n ń for ṣe. they are ignorant of what they are Torí doing. èdè yẹn Because of that torí statement. Ọlọ́run ò gbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ Because Jésù lára God is not ẹnikẹ́ni. vindicating the blood of Jesus on Ẹ̀jẹ̀ earth. yẹn ń kégbe àánú The lójoojúmọ́ blood ibẹ̀ mú cries bẹ́ẹ̀ for kọ́ lọ. mercy every day. Torí bẹ́ẹ̀ Because of that, lónìí ó rí àánú gbà. today you will obtain mercy. Àánú ni ẹni tó tọ́ sí ìdájọ́ tí a ò dá lẹ́jọ́ ó rí àánú gbà. Mercy means one that Ẹ̀ka ought to díẹ̀ be síwájú, condemned but ẹ̀ka díẹ̀ set free. síwájú. You Yes. will obtain mercy. Wọn kì í báni wí nígbà gbogbo. Bẹ́ẹ̀ We will not always chide or be contending. Bẹ́ẹ̀ ni kì í pa ìbínú rẹ̀ mọ́ láéláé. Neither will he keep his anger forever or hold a ẹgbẹ́ nìyẹn grudge. kò ní pa ìbínú mọ́ títí láé ẹni tó mú ìbínú yẹn yọ ni ẹ̀jẹ̀ Jésù ikú Jésù bí ò ṣe bẹ́ẹ̀ Ọlọ́run á máa bínú lọ. It is the blood of Jesus that erased God's anger from us. bí ò ṣe bẹ́ẹ̀ Ọlọ́run á máa Otherwise, bínú lọ. God will continually grow bí ò ṣe bẹ́ẹ̀ angry. Ọlọ́run á máa He bínú will lọ. continually grow angry. ẹ wo ìgbà tí David Look bẹ́ẹ̀ at làwọn kan ti ń kọsẹ̀ tán rò pé tọ́lọ́run bá ti dárí ẹ̀ṣẹ̀ jì ni pé kì í dárí jì ni mọ́ nígbà yẹn Ọlọ́run ẹ̀jẹ̀ Jésù ò tí ì dórí pẹpẹ nígbà tí David pa Ùráyà. when David killed Uriah, Ọlọ́run ní mi people, ò bá ọjà mi ò bínú sí no ẹ blood was already on the ṣùgbọ́n ìdà altar. ò ní kúrò nínú ilé rẹ.
But you say, I'm no more angry with you, but a sword will not depart from your family. If it were today, everything would be forgiven and forgotten. There won't be any war in his heart. You might have been a murderer before. If you receive the Lord Jesus, no in your life. Because God has been appeased. And blood of Jesus is on the altar. He no more keeps his anger forever. He no more keeps his anger forever. David ought to die the day he operated the illegal census. The ark was about to slide off the cycle when Uzzah touched it and God destroyed. Remember, David was on the throne. God was directing his attention to David. He ought to be the one to die. But because he was the anointed of God, he didn't die. It was Uzziah that died. When to put it in the house. He stayed in his house. God bless the house of Obed-Edom. God diverted all his blessings upon Obed-Edom. And David was what we do to this very act. And they use the rightful principle. The priest must carry it. God didn't keep his anger forever. Such type of anger there is no more today. If you come to Jesus today, God will no more vindicate blood on you. Immediately you give unto Jesus, God will overlook everything. If you neglect Jesus, there is problem. Those who are yet to receive mercy die. But today you are still alive. So be in the world and also receive the grace of God. He mingled the 18 souls' blood with his idol. He said, you are not better than those people, but you are alive. Repent and change to God, because otherwise you die likewise. Those people that die calamitously, not that you are better than them, but God has given you the privilege. He has opened the door of grace for you to receive grace. Amen. Today you receive mercy. Today you receive mercy. What appeased God was the blood of Jesus on the altar. We emphasized that last week. That God's blood is upon the altar. God is appeased. You can come to Jesus today because Jesus was slaughtered. He died awful death. His accusers judged him. There was he was not guilty of anything. Yet he was condemned and rejected. Crucify him, crucify him. Just like the brothers of Joseph sold Joseph and used the money to marry around. The deceiver has gone. The confuser has gone. They say Jesus prayed, Father, don't count this charge upon them. No matter your journey in this world, the blood of Jesus is on the altar. Today is the day the Lord has made. Verse 24. Psalm 118, verse 24.
èyí ni ọjọ́ tí Olúwa dá. This is Ní ọjọ́ tí the Olúwa dá. day which the Lord has brought about. Yes. Àwa ó máa yọ̀. Ọjọ́ ayọ̀ lè ní máa jẹ́ fún ọ o. Today You is will the day rejoice. of joy. Ibi ni màá ti wá rálẹ̀ ṣàyẹ̀yí kókó tí mò ń sọ lẹ́ẹ̀kan. We will rejoice. Ọjọ́ wo ni Olúwa dá? When? Èní. Ọjọ́ wo ni Olúwa dá? Which day is Today. the day the Lord has made? Ìjọ mẹ́ta ló 3 wà fún days èèyàn. that the Gbogbo Lord has èèyàn tó wà made. lábẹ́ ọ̀run ọjọ́ mẹ́ta. Every human being has 3 days. Júù ní ọjọ́ mẹ́ta. Jews have 3 days. Kèfèrí ní ọjọ́ mẹ́ta. Gentiles have 3 days. Júù ní ọjọ́ mẹ́ta. Jews have 3 days. Torí oríṣi èèyàn méjì tó wà láyé nìyẹn. Those are the two Ìjọ. categories of Ẹni people tó in bá the wá world. gba Jésù ló jẹ́ ká pé mẹ́ta ìjọ. The church, Àwọn tó bá ti bọ́ sí ìjọ ọjọ́ búburú á kọjá. evil days will Ọjọ́ go. búburú wà. There are evil days. Ọjọ́ rere wà. There is good days. Ìyẹn ni ọjọ́ àná. Yesterday, Ọjọ́ òní. today, Ọjọ́ ọ̀la. and tomorrow. Ọjọ́ àná. Yesterday, Ọjọ́ ìkorò. day of sorrow. Bí ìgbà tí Bitterness. Ísírẹ́lì wà nínú ìgbèkùn Egypt. Just like when the people of Israel were in Egypt. Ẹ jẹ́ kó yé yín Ọlọ́run kan ló sọ fún Ísírẹ́lì ẹ máa ṣe ọdún mẹ́ta ẹ̀ẹ̀mẹ́ta ni gbogbo ọkùnrin èmi máa péjọ síwájú mi lọ́dún. All men must converge before me Deuteronomy 3 times in a year. 16. In Deuteronomy Lẹ́ẹ̀mẹ́ta ní 16, ọdún. verse 15. Ẹ̀ẹ̀mẹ́ta ní ọdún. Ní kí gbogbo àwọn ọkùnrin rẹ kí ó farahàn níwájú Olúwa Ọlọ́run Gbogbo rẹ. ọkùnrin rẹ kó farahàn níwájú Olúwa All men Ọlọ́run rẹ. should gather Níbi tí òun ó before gbé me. yàn. Yes. Ní àjọ àkàrà aláìwú. At the feast of unleavened bread. Àti ní àjọ ọ̀sẹ̀. At Àjọ the feast ọ̀sẹ̀. of weeks. Yes. Àti ní àjọ àgọ́. And at ní the feast àjọ of tabernacles àgọ́. or booths. Kí wọn kí ó má sì ṣe sánwọ́ wá iwájú Olúwa. Ó ti tó kò jù bẹ́ẹ̀ lọ. Màá Those are the sọ́márì 3 yẹn. meetings. Ẹ máa bá wa nínú àwọn ẹ̀kọ́ mi fẹ́kùnrẹ́rẹ́ Meet rẹ̀. us in other lectures. Ọjọ́ àkọ́kọ́. The first day, Ọjọ́ àjọ ìrékọjá. that is the Wọ́n á Passover. jẹ àkàrà aláìwú They fún will eat. ọjọ́ méje. They will eat unleavened bread for 7 days. Àkàrà líle. Hard one. Wọ́n á Without fi yeast. ewúro jẹ. They will eat it with bitter leaves. Oúnjẹ àjẹlami lójú. It is a very hard Ọjọ́ meal. ìnira. A Ọjọ́ wàhálà. metaphor of sorrow and hardship. Ọjọ́ amúnisìn. A day of slavery. Ọjọ́ oko ẹrú. A day of servitude. Ọjọ́ tá à ń ṣiṣẹ́ tá à ń jèrè iṣẹ́ wa. A day of toiling in vain. Jẹ́ kí n pè ní ọjọ́ àṣedànù. That is a day of wastage. Ọjọ́ àṣedànù. A day Ọjọ́ of àìsàn. vanity. Ọjọ́ búburú ṣáàní. Evil day. Ọjọ́ búburú ni. That's the evil day. Wọ́n ní ká máa rántí o. That they should remember. Ẹ máa celebrate You ẹ̀. should celebrate it Torí mò ń bọ̀. because I'm coming. Wọ́n á mú òpin sí ọjọ́ búburú ní I'm ọjọ́ coming kan. to put an end to the Tí evil mo bá ti day. mú òpin sí ọjọ́ If I búburú, put an end to it, màá I will begin a good màá day. wá kó yín lọ sínú I àgọ́. will take you to So the ẹ máa tabernacle. ṣe ìrántí ẹ̀. Remember it Títí ìgbà tí màá ṣètò láti fi òpin sí ọjọ́ till búburú. the day I will end it. Israẹli celebrate ẹ̀. Israel celebrated it. Wọ́n ń ṣe àjọ̀dún àkàrà aláìwú yẹn títí a fi bí Jésù olùgbàlà. They celebrated it till Jesus was born. Àwọn ọ̀run gbà wọ́n láàyè kán máa ṣe. The heavens accommodated that. Jésù náà bá wọn ṣe. Jesus was there also Torí pé òun gan ni ẹbọ ìrékọjá. because he happened to be the Paschal lamb. Nígbà tó wá fẹ́ lọ ṣẹbọ ìrékọjá. And when he was on his way as a Ó ní ẹ lọ sacrificial pèsè lamb, ibi tí a ti máa jẹ àsè ìrékọjá. say, go and prepare the place we are going to carry it Wọ́n out. pèsè ibẹ̀. Àwọn ọmọlẹ́yìn jọjọ The débẹ̀. place was prepared for. Ó ní mi ò ní jẹ nínú àsè yìí I mọ́. won't take of this again. No. Ó wá yí àjọ ìrékọjá padà. Ó yí sí nǹkan mi. He changed it to another Ó wá thing. gbé aago. He took a car. Ó gbé búrẹ́dì yẹn He sókè. took bread. Ó ní búrẹ́dì tẹ́ ń jẹ lọ́dọọdún This yìí. bread you eat every Èyí year. yìí ni ara mi. It is time for my body. Mo fẹ́ fi òpin sí ọjọ́ líle. I put in Mo an fẹ́ fi end to òpin sí ọjọ́ evil day, búburú. to hardship. Mo fẹ́ fi òpin sí ọjọ́ líle. I want to put Mo an fẹ́ end fi to òpin sí hardship ọjọ́ búburú. and to evil Èmi day. nìyí èmi ni àkàrà tí ó ti ọ̀run sọ. I am the bread that came from Tí ẹ bá heaven. ti jẹ́ You ẹ̀ eat it, you will live. èmi nìyí. I am À ń here. lọ kàn mí máa gbélébù I'm báyìí. going to be crucified. Ọjọ́ ìkorò yín máa I will dópin. be broken very soon. Ọjọ́ ìnira yín máa Your dópin. suffering will end. Ọjọ́ wàhálà yín máa Your dópin. problem will end. Ọjọ́ àṣeyìrí yín máa dópin. Weed for your Èmi money ni to àkàrà end. náà. I am the bread, the broken Lónìí bread. ọjọ́ àṣeyìrí ẹ̀ máa dópin. Amen. 2 days will end. Ó wá gbé aago. He took a cup.
Wáìnì rẹ o. This is wine. Ẹ̀jẹ̀ mi nìyí. It stands for my blood. Tí a tà sílẹ̀ fún ìmúkúrò ẹ̀. Shed for the remission Mo of ń sin. ṣe àdéhùn tuntun fún yín. I'm making a new covenant Bí with ọjọ́ rere you. máa jáde A new láìpẹ́. day is about to Ọjọ́ rere come. máa jáde fún yín A new láìpẹ́. day is Amen. Lẹ́yìn rẹ̀ After that, ni àlọ́kan Jésù máa gbélé. Jesus was Ní crucified. ọjọ́ àjọ ìrékọjá The gangan very particular day of the Passover, ni àkàn Jésù máa gbélé. Jesus was crucified. Israẹli ní ká máa jẹ àjọ ẹ má gbàgbé kí mi rán yín létí tẹ́lẹ̀ lórí ọ̀ka Bíbélì. Ẹ mọ̀ dí káfí mọ̀ kọjọ́ ìrékọjá ni Jésù kú. You know the reason why it was the Wọ́n day dọ̀dọ̀ of Pílátù. Passover that Jesus was crucified. Àwọn Júù sá sẹ́yìn. The Jews withdrew from Pilate. Wọn ò wọnú gbọ̀ngàn ibi They tí wọ́n ti didn't ṣe enter into ìdájọ́. the courtroom Wọ́n ní kí Pílátù máa bójútó. that mọ̀ Pilate should take care of Bíbélì it. ní kí wọ́n lè jẹ àjọ. They did that to prevent them from being Torí stained or ẹni bá ti contaminated. lọ́wọ́ nínú ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò ní jẹ àjọ. Because anybody that participates in another man's máa rí sin wọn o. will not eat Nígbà of the tí law Pílátù tà tán Passover. ojú Pílátù kílíà. After that, Kan the tó máa pa judgment, Jésù ojú ẹ̀ kílíà. Pilate Ó lọ dá was owó padà. conscious. Wọ́n ní get away. Bójútó yẹ̀yẹ́ oníyẹ̀yẹ́ Say, no, bójútó. don't give him Ta ló power. fẹ́ gba ta ló Go fẹ́ and gba take owó care ẹ̀jẹ̀? of Owó ẹ̀jẹ̀ máa bójútó. Take Wọ́n care lé of dànù. him. They drove him away. Wọ́n lé dànù. So bẹ́ẹ̀ làwọn mú Jésù lọ. Jesus was taken. Ní àkókò àjọ ìrékọjá. Time of the Ẹni pé láti Passover. wákàtí méjìlá ló ti wà lórí igi àgbélébùú. From 12, Tó ké he was on the cross. for He 3 cried. hours it was darkness. Wọ́n ṣe títí ó fi dákẹ́. Till he gave up the ghost. So pépà tí a pa tán báyìí. And after his death, Aṣọ òkèlè tẹ́ḿpìlì fàyà. the veil of the temple got torn. Ohun tí gbogbo Ísírẹ́lì jókòó tì ó fàyà. Those things that the people of Israel Àwọn have àlùfáà tó got ṣẹlẹ̀ torn. wọ́n ní ká lọ máa rán aṣọ. The, Mo ń tẹnumọ́ ẹ̀kọ́ lẹ̀. the That was priest the kept ní ọ̀dọ̀ on Ọlọ́run. showing. Àjọ ìrékọjá ti tán. The Passover is Ísírẹ́lì ò ending. jẹ́ àjọ ìrékọjá lọ́dún yìí. Israel never participated of the Lord's Ọjọ́ búburú ti kọjá lọ. Passover that day. Evil days Ọjọ́ have àná gone. ti kọjá lọ. Amen. Days have Tí ẹ bá gone. ti wá sọ́dọ̀ Jésù lónìí. You come to Ọjọ́ Jesus búburú today, yìí yóò kọjá lọ. your evil days will go. Ọjọ́ ìnira yẹn yóò kọjá Your lọ. suffering Ikú will go. Jésù ó fi òpin sí ọjọ́ ìkorò. The death of Jesus put an end to Ó fi òpin sí days ọjọ́ of ìkorò. sorrow. Days of Tí ẹ sorrow. bá ti lè dì mẹ́jẹ Jésù láàárọ̀ You yìí. can hold on to the Lord Pé at the blood Jésù of mo Jesus dé o. this morning. Say, I've come. Kò sẹ́ni tí ò ní ọjọ́ tí ò dá. There is nobody that Ọ̀pọ̀lọpọ̀ yín báyìí ṣe lẹ́yìn kò káàkiri pé ìkan lé. Tó o bá wá sọ́dọ̀ Jésù, nǹkan á lé títí wàá fi kú. if you don't come to Jesus, your ground will not be softened till you Wàá kàn die. máa sọ pé ó máa dá kò lè dá You just kò keep lè dá. on. Ṣùgbọ́n Hoping ìyípadà against gbọ́dọ̀ bá ọ. Ìyípadà gbọ́dọ̀ bá ọ. But there must be a turnaround. O gbọ́dọ̀ wá di Jésù You olùgbàlà must mú. come to the Lord Jesus and hold on Lẹ́sẹ̀kẹsẹ̀ to him. ọjọ́ búburú And yóò kọjá immediately lọ. evil days will disappear. Láàárọ̀ yìí ọjọ́ búburú This yóò morning kọjá lọ. evil days will disappear. Jésù mi ò lè rárá mi lọ́wọ́ o. Jesus, I cannot help Mo myself. fẹ́ kọ́ ọjọ́ ìkorò yìí kọjá I lọ. want this evil day fẹ́ to kọ́ ọjọ́ ìnira yìí disappear. kọjá lọ. I want this yesterday to Mo ti rí go. pé mò ń ní ọjọ́ tó burú nínú ayé tí ìkan lé tí ìkan There are lé. evil days in the Tó bá world. ti gbọ́ mi tẹ̀rí ẹ̀ bá. If you have hearing Pé me, Jésù bow wọn ló your lè fi head. òpin sí ọjọ́ búburú Say, nínú ayé Jesus, you ènìyàn. can put an end to evil days in my life. Mo dì mọ́ ọ láàárọ̀ I yìí. hold on to you this Wá mú morning. ọjọ́ búburú lọ nínú ayé Take mi. away evil days from me. Àkàrà aláìwú. That is the Ọjọ́ living líle. bread, Ọjọ́ ìkorò. hardship and Ọjọ́ sorrow, wàhálà. trouble, Torí ikú oró rẹ. because of your awful death. Tó fi òpin sí ọjọ́ búburú. That put an end to evil Láàárọ̀ days. yìí jẹ́ kí ọjọ́ búburú ó dópin. This morning, let evil days Nítorí come to ẹ̀jẹ̀ an Jésù end. Because jẹ́ of kí the ọjọ́ blood of ìkorò kó Jesus. dópin. Because of Jesus, let sorrowful days come to Láàárọ̀ an yìí mo end. gbàdúrà ọjọ́ búburú yóò dópin nínú ayé yìí. Lord, I pray that evil days will come Ọjọ́ to ìkorò an end in yóò your dópin nínú life. ayé yìí. Sorrowful days will come Bẹ́ẹ̀ to ni an kó máa end rí. in your life. Orúkọ Jésù ni mo gbàdúrà. I pray. Sọ ní gbólóhùn méjì kò ní wáyé mọ́ lórí ayé mi. Kò ní Will wáyé no more mọ́. repeat itself. Evil days. Kò ní wáyé mọ́. Evil days. We no more Kò repeat ní itself wáyé in my mọ́. life. Àti lónìyẹn, ọ̀gá rere ni lóore. Sátánì máa halẹ̀ mọ́ mi mọ́. Ariwo asán ló ń pa kiri. Mo fọwọ́ sáyà nínú Jésù. Ẹni tó gbé ọjọ́ búburú lọ.
nípa ẹ̀jẹ̀ máa jẹ mí. Mo pariwo wípé ọ̀dọ́ búburú ti lọ láyé mi. Ìgbà tí Jésù wá kú tán. After the death of tó wá Jesus, gbé ẹbọ lọ sórí ìtẹ́ lókè. he took his sacrifice to the throne Kí on Ọlọ́run wá earth, tẹ́wọ́ gba ẹbọ. and God accepted Tínú it. ẹ̀ wá yọ. God was appeased. Ìgbà tó ń kúrò níwájú Ọlọ́run ló announce. And when he departed Pé from the èyí presence ni of God, he ọjọ́ tí announced, Ọlọ́run dá. "Say, this is the day the Lord has made. Ọjọ́ tí Ọlọ́run dá fọ́mọ ènìyàn This láti is the ṣe day that the Lord àṣeyọrí. has made Àwa yóò máa For yọ̀. human beings, we Inú wa shall yóò sì rejoice máa dùn nínú and be rẹ̀. glad in it." Pẹ̀lú wa announce pé Olúwa He announced, ṣé ìgbàlá nísinsìnyí àwa ń bẹ̀ ọ́. What Rán àlàáfíà salvation, jáde. send peace. Ọjọ́ tó dá fọ́mọ ènìyàn The rèé. day you were made for man is Ọjọ́ this. rere dé àrè. A good day. Ìyẹn ló ní ká máa celebrate. That's what he says you should Ìyẹn ní celebrate. ọjọ́ kejì. That is the second day. Ọjọ́ kejì tán ní ká máa celebrate. That's the second day we should celebrate. Ìbẹ̀rẹ̀ ìkórè. The beginning of harvest. Kí ni mo pè é? Beginning of harvest. Ìyẹn ni wọ́n pè ní Pentecost tàbí ọjọ́. Feast of weeks. Thank you. Weeks. A lè pè ní àjọ ọ̀sẹ̀ tàbí Pentecost. Feast Mi ò of ní túmọ̀ weeks Pentecost or lónìí, agbára Pentecost. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ Harvest. kí ni mo pè é? The Ìkórè. beginning of harvest. Gbogbo ìlú á péjọ. All the entire Wọ́n nation will wá gather. mú àkàrà méjì. They will take 2 Àkàrà méjì eléyìí. cake, baked cakes. Ó ní yeast nínú They o. will put little yeast, Ìyẹn náà máa mú To lọ them. síbi pẹpẹ lọ́jọ́ yẹn. and they will brought to Tí the àlùfáà altar, máa tẹ́wọ́ gbà. and the priest Tí will wọ́n bá accept ti it. ṣe ọdún yẹn tán. After the feast, Mi ò sọ dítè láàárọ̀ yìí. Ẹ máa nú àwọn ẹ̀kọ́ wa. See Tí ẹ bá that bọ́- tí ẹ bá lọ in mú our ìwé wa subsequent Calendar of lecture. Redemption. Ẹ bá nínú rẹ̀. you look into our book, the calendar of redemption. You will see it in detail. Lẹ́yìn ọdún yẹn, After Ísírẹ́lì á jáde lọ wọ́n á lọ máa kórè. Israel will now retire to Ọjọ́ tí harvest. Olúwa dá The day the Lord has made nínú ètò Ọlọ́run. in God's program. Wọ́n bá ti lọ kórè. During Ìpè harvest, náà fi máa dá wọn dúró. they will only be stopped by Lẹ́yìn pumping. ìgbà yẹn, wọ́n á padà wálé ní oṣù keje. After that, they will return Wọ́n á a máa 7th gbénú month àgọ́. and live in tabernacles. Ẹ máa yọ̀ pé ọjọ́ ìgbénú àgọ́ ń bọ̀ ló ń sọ fún wọn. That is the day of the tabernacle is coming. Mo ní ọjọ́ tó ní wá dà yìí. Ó máa ní ìmúṣẹ, ó ní ìmúṣẹ lọ́wọ́lọ́wọ́ fáwọn akèfèrí. Is getting fulfilled with Ọjọ́ us ti Júù Gentiles. ni mò ń kà fún yín nínú But the ìwé. one for the Jews is the one we are reading Róòmù here. ìkọkànlá. Their own time is Bí coming. wọn ò tí ì ṣe ìkórè wọn máa dé Their báyìí. own have not been Wọ́n fulfilled. báyìí Ọlọ́run ń bójútó gbogbo orílẹ̀-èdè àgbáyé. God is taking proper care of the whole Ọjọ́ tí world. Olúwa dá. The day the Lord has Ọjọ́ tí made. Olúwa ti ṣẹ̀bọ́ ọmọ ènìyàn. And the Lord is Láti ṣàánú fọ́mọ stepped ènìyàn. into the program Ọjọ́ of tí Ọlọ́run man gba ènìyàn to wá have sọ́dọ̀ ara mercy. rẹ̀. The time God is beckoning Ọjọ́ tí people to Ọlọ́run himself. súre lé ènìyàn lórí. The period of God's blessings Ọjọ́ tí upon Ọlọ́run man. mú ẹ̀gún kúrò lórí ènìyàn. The time that God has removed curse Níbi from díẹ̀ man. gẹ́gẹ́ bí orin yẹn, Ayọ̀báyé, níbi tí ẹ̀gún gbé dé kí ìbùkún máa ṣàn níbẹ̀. The extent to which curse is, blessing will overflow. Ọjọ́ yẹn lọ́jọ́ òní. This today. Ṣé ìgbàlà lónìí? Work salvation out Àwa ń today. bẹ̀ ọ́. We beg you. Rán àlàáfíà. And send peace. Rán àlàáfíà. Send peace. Kí ègún yé jà nílẹ̀ mọ́. Let curse stop. Kí ègún yé jà nílẹ̀ mọ́. Let there be an end to Rán curse. àlàáfíà. Send peace. Mú ọjọ́ rere wá. Bring good Jẹ́ days. kára àwọn èèyàn ó yá. Kán lọ́kàn ìjọsìn. Kán ní ìlera nínú ẹ̀mí. People will have joy. Jẹ́ kán darí wálé. Holistically Kán sound. ní ìrẹ́pọ̀ pẹ̀lú wa. They will have fellowship with Kán us. ní ìrẹ́pọ̀ pẹ̀lú wa. Fellowship with Kán us. lójú rere wa. Grace of Kí God have ikú favor. kọjá lọ. And death is gone. Bí èdè tí mo lò lẹ́ẹ̀kan. Kí ọjọ́ ìyapa ó kọjá lọ. That separation should Kí ẹ má disappear. jẹ ara ìta So mọ́. you no more be an Ọjọ́ tí a outsider. ṣí ọ̀run lé èèyàn lórí. We are time that God has opened Ọjọ́ tí a heaven upon ṣílẹ̀kùn man. ọ̀run lé ọmọ ènìyàn lórí. That heaven is open upon man. Ọjọ́ rere nìyẹn. That's wonderful day. Ọjọ́ tí a rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run. Day that will obtain mercy and Ọjọ́ help tí ẹ from máa God. ṣe nǹkan tí ẹ lérò pé ẹ lè ṣe láyé. The period you will now find yourself doing Ọjọ́ tí the ẹ bára impossibilities. yín níbi tí ẹ lérò pé ẹ lè bára That you yín. just find yourself in a very high Ọlọ́run máa má status ṣe level. yẹn kí Júù lè jowú. God did that to provoke the Jews. Ó lé wọn sí gbogbo àgbáyé. That's why he Ó wá concentrates. bẹ̀rẹ̀ sí ṣàánú The fún whole àwọn orílẹ̀-èdè world. tí ò gba Jésù gbọ́ tí ò mọ Ọlọ́run. Àwa tí ò ka Bíbélì. He started penetrating Gentile Gbogbo nations. wọn ń soríire. Those who don't like the Lójú Bible, èyí tó don't mọ̀ read the yìí. Bible today. Àwọn kèfèrí ló ń darí ló ń pàṣẹ bí àlàáfíà ti máa dé sí Júù.
The Gentiles are holding meetings on how peace will be restored to Israel. They are the one controlling the whole world. Other nations of the world started emerging. This is your time of promotion. I'm emphasizing it. This is the time of the Gentile exaltation. You are going to the world. You are going to China. Amen. You are going to Korea. Amen. You are taking the gospel to those places. Amen. You are going to America. America is already there. You are going to Britain. Wọ́n ti ta church. Wọ́n ti ta church ní Britain. Wọ́n ti ta church They now sell meeting churches in Britain. You are going there. Ọjọ́ tí Olúwa dá. The day that the Lord has made. Ọjọ́ ìgbórísókè rẹ. This is the time of uplift. Ẹ̀jẹ̀ ò ní sàn nínú ilé yín mọ́. Àpèsè ẹ̀jẹ̀ ò ní ráyè nínú ayé yín. Ẹ máa rí ìrànlọ́wọ́ gbà. Ẹ máa rí àánú gbà. Ẹ rí ojú rere gbà. Níbi tí ìnira bá wà kí àlàáfíà kó wà níbẹ̀. Tí wàhálà wà kí àlàáfíà kó wà níbẹ̀. Èmi ni ọjọ́ tí Olúwa dá. Èmi ni ọjọ́ tí Olúwa dá. Èmi yóò máa yọ̀. Èmi yóò máa dùn. Inú mi yóò máa dùn. Ọjọ́ ìlera rèé. Ọjọ́ ìlera rèé. Ọjọ́ àlàáfíà rèé. Ọjọ́ àlàáfíà. Ọjọ́ òkúrere rèé. Ọjọ́ òkúrere. Ọjọ́ ìgbàlà rèé. Ọjọ́ ìgbàlà. Ẹ̀jẹ̀ ò ní jà lórí mi mọ́. Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ ò ráyè nínú ayé mi mọ́. Olórí àlùfáà ń bẹ láàyè. Olórí ń bẹ láàyè. High priest is alive. Pàdásẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ibi tí ìnira wà lórúkọ Jésù kàlàáfíà kó wà. Anywhere there is confusion, I command Tí peace wàhálà to wà reign. kàlàáfíà kó wà níbẹ̀. Anywhere there is problem, I Ayé tó command peace to kóró be there. kàlàáfíà kó wọ̀ bẹ̀. Anywhere there is sorrow, I command peace to be jà there. níbẹ̀ mọ́. Because we no more operate there. Ẹ̀gbìn ẹ̀ kórè. And harvest. Ẹ̀gbìn ẹ̀ kórè. You will sow in Ẹ̀ ní jóúnjẹ ìpọ́njú. You will sow in Jóúnjẹ affliction. ìnira. No more food of Bẹ́ẹ̀ ni kó máa rí. oppression. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Jesus Christ's name we Jésù pray. ni ẹ gbójú yín sókè ẹ wo kó o ti pọ́ fún Say, ìkórè. look at the harvest, the field is ripe for harvest. Bàbá ti jáde sínú oko báyìí. God is there in Pé the ká lọ bá field, ń kórè. asking us to go and harvest. Ọjọ́ náà rèé o. It is a day of harvest. Coronavirus ò dí ìkórè lọ́wọ́ o. Coronavirus doesn't disturb harvest. Holy Ghost say we should go and proclaim the good Báwo news. kéde ìrere? We should go and proclaim the good news. Ẹ ìṣara ayé. You don't belong to the world. Corona ò ní wálé yín. Coronavirus will Kò ní never come to dọ́dọ̀ your yín. house. Never come to you. Preach the gospel. Ẹ wàásù ìrere. Tell them. Tell Ẹ sọ them. fún wọn. Tell them. Ẹ sọ fún wọn. Akọ̀níkọ́ lórí lẹ́ẹ̀kan. Ẹ sọ Ó fún ní wọn. irú àkókò bí eléyìí. In time like this, Ó ní ẹ ní ìdí olùgbàlà. that people need a Olùgbàlà kan bá savior. sọ̀rọ̀ ayé. They need a savior Fún ọjọ́ now. ìkórè lọ́jọ́ òní. Today is the day of harvest. Ọjọ́ ìgbàlà lọ́jọ́ òní. The day of Ọjọ́ ojúrere lọ́jọ́ òní. salvation and favor. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní. Amen. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní. Amen. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní. Amen. Àwọn Júù tí wọ́n ń gbanú ìnira kọjá. The Jews passing through hardship, Ọjọ́ rere tí wọ́n ń bọ̀ o. their own day of joy Ẹ is padà sí coming. Róòmù orí kọkànlá. In Romans chapter Ẹ 11. padà sí Róòmù orí kọkànlá tí ẹ kà yẹn. Romans 11, Ẹ ti ẹ̀ kọ́kọ́ ka ẹsẹ̀ kìíní sí ìkejì kẹ́ tó wá padà sí. verse 1 and 2. Ǹjẹ́ mo ní I Yes. asked them, Ọlọ́run á ta àwọn ènìyàn rẹ̀ nù bí? God has not rejected his people. Yes. Kí a má rí i. As he, may it never be. Nítorí Ísírẹ́lì lé èmi pẹ̀lú. For I too am an Israelite. Ẹ wá bọ́ sí ẹsẹ̀ 27. Ọlọ́run ò ta wọ́n nù. Èyí sì ni májẹ̀mú mi fún wọn. Èyí ni májẹ̀mú mi fún wọn. And this will be my covenant, my Yes. agreement with them. Nígbà tí èmi ò mú ẹ̀ṣẹ̀ wọn kúrò. When I shall take away their sins. Nípa ti ìrere ọ̀tá ni wọ́n Lónìí nítorí yín. lónìí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run. Ẹ̀gbọ́n yẹn ẹni bá ti kórìíra ìrere ọ̀tá ata ló máa jẹ́. Ọ̀tá Anybody Ọlọ́run. that hates the gospel is an enemy of Ọlọ́run á lè God. ta. God will drive Á him lè sínú away. òkùnkùn. He will drive Á him lè into sínú ìyà. darkness. He will Á lè reject sínú him wàhálà. away. Reject him into So alẹ́ problem. Ísírẹ́lì lọ sínú wàhálà. Israel went into trouble Ṣùgbọ́n àyànfẹ́ ni wọ́n. because they are elect. Bí ó sì ṣe ti ìyànfẹ́ ni. But from the point Olùfẹ́ ni of wọ́n view, nítorí ti àwọn Olùfẹ́ bàbá. ni wọ́n nítorí They are ìlérí Ọlọ́run elect fún Abraham. because But of from the their point of forefathers.
of God's choice of Ojúrere election. Abraham yẹn ló ń bá wọn káàkiri ayé o. This is the covenant of If not, Abraham that gẹ́gẹ́ bí is èdè spread Bíbélì, upon them. ó ní àǹbátí dàbí Sódómù àti Gòmórà. They would have become like Sodom and Gomorrah. Bí o bá ṣojúrere Abraham, If it were not bí o bá the ṣe májèlé favor tàdá fún Abraham, and covenant of gbogbo God Ísírẹ́lì with bá ti dàbí Sódómù Abraham, àti Gòmórà. Israel would have Ṣùgbọ́n Ọlọ́run become dúró ti desolate. májẹ̀mú. But because of God's Ẹ má covenant, gbàgbé tọ́lọ́run bá God ṣe of yẹn lórí covenant, májẹ̀mú Abraham. God honored the Mélòó covenant of májẹ̀mú Jésù Abraham. olùgbàlà. How much more the covenant So Ọlọ́run of lè Jesus? gbàgbé ẹ̀yin ọmọ God Ọlọ́run. cannot forget you. Ojú Olúwa yóò máa bá yín lọ. The eyes of God will go with Kí ni you. mò ń sọ ni wípé What I'm saying Ọlọ́run is máa ẹ máa kà lọ Ọlọ́run tó máa yí padà sí wọn. God will turn to Lónìí them. ọjọ́ ìyípadà tí wọ́n ń bọ̀ o. Their own turning point is coming. Aago náà ń yí lọ báyìí o. God is moving. The glory cloud Àkókò is tí moving. kèfèrí ń lọ báyìí o. The time of the Gentile is Ọlọ́run á winding ṣílẹ̀kùn up, fún wọn o. and God will open Ìyẹn door ni to pé them. olùgbàlà wọn ń bọ̀. Because their deliverer is coming. Olùgbàlà wọn ń bọ̀. Their deliverer is coming. Síónì ní ìgbàlà yóò ti jáde wá. Because deliverance shall come Tí a máa from mú àìṣedéédé Zion. kúrò ní Ísírẹ́lì. And righteousness will be removed from Olùgbàlà ń Israel. bọ̀ báyìí o. Salvation is Oríṣiríṣi coming. àmì lẹ́ ẹ̀ máa gbọ́. There are so many Àwọn ọmọ ń signs. gbé kinní kan báyìí wọ́n ní kinní kan jábọ́ lójú sánmọ̀. Mo ń wo lórí WhatsApp láàárọ̀ mi o. Something fell Wọ́n ló from ti ń já báyìí lójú this, sánmọ̀. one of the Ẹ má planetary jẹ́ kẹ́rù heavens. bà yín. Don't be Ẹnìkan afraid. jẹ́ ìbéèrè ó ní àbí rapture ti ṣẹlẹ̀ tó bá ti ṣẹlẹ̀ máa lọ. Somebody say, if rapture comes, I will Ìṣe go. rapture gbogbo àwọn àmì yẹn lẹ́ ẹ̀ máa rí All ní the kẹyìn ọjọ́. signs you will be witnessed. Ẹ pàdé mi ẹ pàdé mi nínú ẹ̀kọ́ Tuesday online. Ẹ pàdé mi In lọ́jọ́ our Tuesday subsequent online. lectures. Ẹ wọ ẹ rí ní ọjọ́ tí bá ń ṣàlàyé my next 2 or 3 lectures online on Tuesday we tell you some of the things that will be seen in heaven. Nítorí náà Jésù máa dé sí wọn lálejò láìpẹ́. Jesus will revisit them. Ó máa dé sáàrin wọn Will láìpẹ́. revisit them. Á dé sáàrin wọn. Ọjọ́ ọ̀gbàlà wọn dé. Their own Ìgbà tí salvation Jésù is bá dé yẹn coming. ni ọjọ́ rere wọn. And when Jesus comes, that's their day of goodness. Ọjọ́ búburú wọn fẹ́ dópin báyìí o. Their evil days are about to come Ó to fẹ́ an dópin end. báyìí o. About to come to an end. Ọjọ́ tí Olúwa dá. The day that the Lord has Gbogbo made. èèyàn ló ní ọjọ́ tirẹ̀. Every human Ṣùgbọ́n being mo has sọ his own ọjọ́ time. tirẹ̀ lónìí. But this is your own time. Ọjọ́ tirẹ̀ lónìí. This is your own Amen. time. Ajẹ́ kó ní ìlọ́lá yẹ ká yẹ ẹ̀dá o. Ọlọ́run jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ díẹ̀ kí n tó parí ẹ̀kọ́ yìí. Let me give you an example before I wind Kẹ́ ẹ up. mọ̀ pé àwọn kan ti rí rí Some has witnessed kí n tó it. parí ẹ̀kọ́ yìí. Ọlọ́run ti ṣojú eré fún àwọn kèfèrí rí. God has shown favor to Gentiles Fún before. àpẹẹrẹ Ráhábù panṣágà. Look at Rahab, Aṣẹ́wó ni. the harlot. Aṣẹ́wó ni. She was a prostitute. Gbogbo orílẹ̀-èdè nínú wọn ń parun nígbà yẹn. The entire Jericho was Ó yẹ destroyed. kí gbogbo ó yẹ kó run pẹ̀lú She's Jẹ́ríkò. supposed to be number one to Kódà die. ẹni tó mú ẹrù ní Jẹ́ríkò ó rọrùn sí. You see, even somebody that takes the Ọmọ Ísírẹ́lì Jericho, tó jí ẹrù yeah, ní somebody Jẹ́ríkò that ó stole, rọrùn. that Wọ́n ní stole ká an pa wọ́n. item from Tẹrù Jericho tẹrù. was Wọ́n ní ká destroyed. Tẹrù tẹrù. They Come on, were move, destroyed, Kakadebe. including their wealth. Akani tó jalè mbẹ ó jí Achan oṣù kan gbé stole, ó and kúkú ọ̀run he perished. mọ láàrin wàhálà yẹn But even there, right there, ó gba Ráhábù panṣágà God delivered Rahab, the prostitute. torí ó ní àwa gbọ́ ọ̀rọ̀ Say, we've had the ó message. lẹ́rù bá We ní have the news. We àwọn are ewu tó ń waiting. ṣẹlẹ̀ ìjẹ́kẹ̀rù bá ó Always tremble before God. képe Jésù ní àkókò Fear yìí ó God and call unto the Lord Jesus. ìwọ lọ́lọ́run wá ní àkókò God yìí is ó after you. tí àyà rẹ bá ń já kúnlẹ̀ kó gbàdúrà sí Ọlọ́run ní àkókò You yìí kneel down and pray. ọjọ́ tìrẹ for lòní ó salvation. This is your own time. bẹ́ẹ̀ ló ké He ó cried gba àwọn àmì sílé and he ó accommodated fi his bàbá ó ní spies. ẹ̀rù ti bá ní He said, you are Ọlọ́run ti fún you are yín nílẹ̀ threatening to yìí. us. God has given you this wọ́n land. ṣe àdéhùn pẹ̀lú And rẹ̀ an agreement was made. Ráhábù nìkan ló yọ ní Only Jẹ́ríkò Rahab and her family were saved. ó yọ nínú wàhálà yìí o Amen. Problem. ó yọ nínú ìnira yìí o Amen. ó yọ nínú wàhálà yìí o Amen. ó yọ nínú ìnira yìí o Be delivered Amen. from your problem. nígbàgbé Támárì Look at Tamar, tí ọmọ Júdà lọ fẹ́ that a child of Judah went to marry. ó dàbẹ́ nípa yẹ̀ dànù It appeared her life had been abandoned. mo lóò kọrin ayọ̀ I say you are going to rejoice. mo lóò ṣe àwé You are going to rejoice. ọkọ àkọ́kọ́ tó fẹ́ nílé The Júdà first husband died. ó kú He died. ó kú àbúrò rẹ̀ jogún ẹ̀ The second one inherited her. tó lè dá yóò obìnrin rú What can thwart the life of a woman? ẹ má blame Júdà púpọ̀ Don't blame Ènìyàn ni. Judah. ẹ̀yin náà ẹ̀ gbọ́n kókòrin máa bá ọ ṣeré kí wọ́n wà lórí bẹ́ẹ̀dì kó dẹ̀ kù sórí bẹ́ẹ̀dì tí ọ
For a man to die with you as a a woman. woman kó kú sórí bẹ́ẹ̀dì tí ọ. To die in the bed. orí bẹ́ẹ̀dì bí wọ́n ti ń ṣeré ìfẹ́ ibẹ̀ ni àbúrò ibẹ̀ ni ọmọ kejì kú sí. That was where the second one died. Judah ní yèlé. Then Judah wanted to prevent tó bá jẹ́ wọ náà nílẹ̀ Yorùbá ẹ̀ẹ́dẹ̀yẹ sóbìnrin yẹn. If you are the one, ọ̀rọ̀ òtí tó yẹ kẹ́ni ìyá ọkọ máa ń be. gbógun ti àwọn obìnrin. má dalẹ̀ ara rẹ dúró ẹ̀yin tẹ́ bá ti ń dàgbà Don't watch your family. ẹ̀yin tẹ́ ń dàgbà tí àwọn ọmọ yín ti ń gbéyàwó yẹn ẹ̀ ní sọlé ara yín dahoro. May you ẹni not bá sọlé ara ẹ̀ create lẹ́rùn kí restoration ló in máa your ṣe. home. That person will inherit Jogún value. òfò. tí ẹ lè ṣe fáwọn ọmọ yín What you ẹ can do mú for your ìyàwó children. wọn mára. kò sí ẹyọ Accommodate their ẹnìkan wives. kò sí ẹnìkan tó dá àtìlé bàbá rẹ̀ wá. Jésù ló Nobody ń is tún ayé good ènìyàn in ṣe. his or her own from his or her Àwọn own ọmọ yín náà ní house or àléébù family. tiwọn. Your own children have their own tẹ́ bá weaknesses. ti gbà pé ṣe náà máa pa iná máa pa iná If you máa pa. believe that your own child will be killed, ẹ fẹ́ dalẹ̀ ara yín rú. Don't shatter the family. ẹ̀gbọ́n ìyàwó mi kan. My Ìjẹ̀bú ni in-law ìyàwó ẹ̀. was the wife was gbogbo ìdílé sọ pé from Ijebu. èṣù ni kíní kan ní. Everybody tagged the kódà woman àwọn to èèyàn be ní a ẹ̀yìn tó ṣe devil. é rí oògùn mọ́lẹ̀. They have evidence of the woman bearing gbogbo ayé charm. sáà ń sọ pé ṣe ló máa ìgbà tó yá ni ló bọ́ sáàrin wọn. ó ní ẹ̀yin aráalé mi ó ní ìyàwó òun ni òun ò lè bàjà òun ló kù mọ́ òun tóun bá gbógun ti báyìí gbẹ̀ngàn ló yẹ̀sẹ̀ máa pa òun. Then the man told the family that she is ẹ máa my gbọ́ bí wife. wọ́n lọ o. She is the only one taking care of me. If I wage war against her, it is then that she will kill me. ìyá ẹ̀ ti kú ìyá ọkùnrin yẹn ti kú. The wife, the mother of the brother has died. láìpẹ́ yìí ọkùnrin yẹn wọnú àìsàn tó lágbára tí wọ́n ń gbé ká. In the recent time, the man was sick. wọn ò rí ẹnìkan. No member of the family was sick. ìyàwó yẹn nìkan. It was only the wife. kí ni mo pè é. It was only the wife. ẹni tó gba ọmú lẹ́nu ọkọ yẹn kò débẹ̀ o. Even the one, the elder or the younger brother or sister of the man didn't get there. cousins ní pẹ̀lú ìyàwó mi. They didn't show pay attention. kò sẹ́ni tó máa kù mọ́ ọmọ rẹ. Nobody will be Má dá yé remain ara with rẹ your rú. children. kí mo ní kó máa ṣe. Take care of them. tí o bá ṣe kọ́ lọ́hùn lẹ́tọ̀ fún Júdà Júdà ti wá ayé ara ẹ̀ mọ́lẹ̀. Judah has created enmity ó in dẹ̀ his yẹ sọmọ family. ọlọ́mọ ọmọ tí o máa kankan. The innocent Júdà tó person. yẹ kó lọ gbàdúrà fúnra ara rẹ̀. He's supposed to go and pray. kó gbàdúrà fúnra ara rẹ̀ kọ́ lọ́hùn ràn án lọ́wọ́. He's supposed to go and pray for God's ọmọ ẹni kó assistance. o bá wí. You should talk to your ọmọ ẹni child. kó o bá wí. Tutor ìwà him. tó wúwú kóbìnrin wù láyé. ọmọ tiẹ̀ ni kó o bá wí. ta ni mo ní kó o bá wí. Your ọmọ ẹ̀ own ọkùnrin child bá should wà ní ọkọ address. òun ni kó o bá wí. Your daughter ọmọ ẹ̀ ọkùnrin bá gbéyàwó or òun your ni kó o bá son wí. is the one you will talk to. òun ni o bá wí o. Is the one you will òun ni o talk bá to. wí o. torí tó o bá wí. If you don't talk to him or her, ìran ẹ̀ tó ń bọ̀ ló ń fi ń ṣeré. you are playing with ìran ẹ̀ tó ń bọ̀ ló fi ń ṣeré. subsequent torí generation. tílé àwọn ọmọ yẹn bá tílé ẹ̀ bá ti dàrú gẹ́lẹ́ o lè ló máa pẹ́ láyé o lè ló ní pẹ́ kó o pẹ́ o lè lé òní pẹ́ kó o pẹ́ ojú yín ò ní rírì lọ́jọ́ alẹ́. So if you create enmity, you Amen. will share from it. May you not partake of ẹ fà evil. wọ́n mára ẹ fà wọ́n mára. Accommodate them. wọ́n ṣe gbúrúgbúrúgbúrúgbúrúgbúrúgbúrú wọ́n ti rọra fọgbọ́n kí náà ní kéèyàn jọ máa ṣokó nílé bàbá rẹ̀. They drove away the woman. nǹkan tí a lè ṣe níbí rẹ̀ nì. That's what we can àti do. níbi tí ọkọ kú báyìí tí wọ́n lé ìyàwó jáde tí wọ́n tilẹ̀kùn yàrá. The husband died, and you now drive away the wọ́n wife. ní lọ ṣokó nílé bàbá rẹ̀. It's not àṣẹ ideal. Ọlọ́run lẹ́tọ̀ fún. But God has a plan for the gbọ́ mi láàárọ̀ woman. yìí bọ́n bá gbógun ti nílé ọkọ. If there is a bẹ́ẹ̀ war ọkọ gbógun tí or ọkọ bá conflict gbógun tí ọkọ bá in gbógun tí your nílé ọkọ. husband's house, rántí Támárì. remember Tamar. Rántí But God Támárì. will remember you. ayé rẹ̀ ò ní dàrú. Amen. Shattered. ayé rẹ̀ ò ní dàrú. Amen. ẹ wo bí Ọlọ́run ṣe lọ ká ti Támárì. Look at how God was moving. Ọlọ́run nìkan ló onídàájọ́ òdodo. Only God is the Ọlọ́run righteous nìkan ló ń judge. ṣẹ̀tọ́ fún èèyàn. It's only God gbogbo ohun tó bá dé bá yín láyé. that justice.
mo máa ń tẹnu ẹ̀. Whatever happened. sí ẹnikẹ́ni ọkàn Tamari yọ. Tamar was not embittered. ó yẹ kí oṣù lóko wọn oṣù lóko. bí Ọlọ́run ṣe arrange ẹ̀mí o mọ́. I don't know how God arranged it. bọ́lọ́run ṣe máa arrange ẹ̀mí o mọ́. That is how God will bọ́lọ́run arrange. ṣe máa táyé ẹ̀ṣẹ̀ mi o mọ́. How God will put your life in order, I don't know. Ara ni Juda ìnira burúkú tí ò yẹ kó dé bá ìnira burúkú ò lè query Ọlọ́run ló ṣe. You can't query God. wọ́n ní kò lè farada kò lè ìwọ náà tó bá dé bá o lè má farada kò sẹ́yìn tí o lè dé bá tí ká Ọlọ́run bá ti dìde bẹ́ẹ̀ ló lọ ara yẹn ti gbóná sódì kíákíá ló wọnú àdéhùn. He went into an agreement with pẹ̀lú ọmọbìnrin tí ó mọ̀ his pé daughter-in-law unknowingly. Yorùbá ní nǹkan mí ìtìní lójú ju ǹjẹ́ gbọ́ fún wọn bímọ mí ìfúnra mọ́ o kí lè yàn ṣe ń báyàwó ọmọ ẹ̀ ṣe à ń ṣe lónìí o ṣùgbọ́n èmi kẹ̀ èmi àti Tamari very ridiculous, so to say. But God wants to bring out Tamari wọnú ètò. God has integrated wàhálà tó ń dé bá Tamar ọ into the mo pé Tamari program. kọrin ayọ̀. Tamar, he sang Tamari joyfully. kọrin ayọ̀. He sang praises. nígbàgbé Báṣẹ́bà Look at Bathsheba. tí wọ́n pa akọ ẹ̀ lójijì. The husband was tí slaughtered wọ́n gbé wálé Dáfídì untimely lójijì. and he was brought to ó kọrin ayọ̀ David. kẹ́yìn. Eventually, he sang for joy. má bànújẹ́. Don't be sorrowful. Ọlọ́run á sọ ayé rẹ dọ̀tun. The Lord will prepare you for good. ọjọ́ tiẹ̀ lónìí o. Today is your own day. Ọlọ́run á bójútó ọ lónìí The o. Lord will take care of you. Ọlọ́run á bójútó ọ lónìí o. Amen. Ọlọ́run bójútó gbogbo ayé yóò bójútó ọ lónìí o. Take care mo of ní you. ká mo kàn ní kí n fi àpẹẹrẹ àwọn kèfèrí díẹ̀ tí mo Just fẹ́ to show parí ẹ̀kọ́ you the báyìí. example of Kọ́ríńtì Gentiles. kejì orí ìkẹfà ẹsẹ̀ kejì bẹ̀ máa parí ẹ̀kọ́ sí 2 àmàlẹ́. Corinthians chapter 6. pé ọjọ́ dáadáa lọ́jọ́ tèmi ní ọjọ́ tí Today, Olúwa dáre. This is the day that the Lord has 6:2 made. 6:2 yes. nítorí ó wí pé ó wí pé èmi ti gbóhùn rẹ ní àkókò ìtẹ́wọ́gbà bẹ́ẹ̀ ni. àti ní ọjọ́ ìgbàlà ni mo sì ràn ọ́ lọ́wọ́. For he says, Tí at èsì- the time I listen to you, Two and things. on the day of salvation I ọjọ́ help you. ìgbàlà ọjọ́ ìtẹ́wọ́gbà Day of ọjọ́ salvation. ìrànlọ́wọ́ And day of ọjọ́ tí a succor. gbóhùn rẹ And day of tí wọn náà acceptance. bá ké lónìí Olúwa á Try gbóhùn to rẹ. say, Amen. God listen to you. ibi tó ò lè tí ò sẹ́ni tó lè bá ọ gbé yẹn Ọlọ́run á ti ẹsẹ̀ bọ̀. No one can be here. God mo will máa parí help ẹ̀kọ́ you. sí. nísinsìnyí ni àkókò ìtẹ́wọ́gbà. Behold, now is truly the time for a gracious welcome and acceptance. Your time is now. Amen. Here Your time lónìí. is now. Amen. Your time is now. Amen. Kíbi tẹ́ ẹ bá ti gbọ́ mi tẹ̀rí ẹ̀ bá pé lónìí o Olúwa ràn mí lọ́wọ́ Anywhere you mi ò lè listen rárá to mi me, lọ́wọ́. bow down your head and say, Olè Lord, lè you ràn mí help me. lọ́wọ́. I cannot help Ah, yes, myself. Lord. Bẹ́ẹ̀ ni kò dé gbàdúrà sí Ọlọ́run kọ́lọ́run náà kó tó ayé unto tiẹ̀ ṣe. God. Ayé ò bàjẹ́ kọjá àlà. Time is Ayé ò now. bàjẹ́ kọjá àlà. My own case is not Ọjọ́ beyond tiẹ̀ repair. lọ́jọ́ òní. Today is my own day. Jésù Olúwa rán ìrànlọ́wọ́ sí mi. Ayé ràn mí lọ́wọ́ o. Gbogbo àwọn tó ń gbọ́ ọ lónìí bá mi dá sí ọ̀rọ̀ wọn. Listen to you this morning. Intervene in their life. Àdúrà kádùrà tán bá gbà Help them. lórúkọ Jésù Olúwa step to it. Amen. Ẹ̀rọ ẹnìkankan jẹ́ kí ọjọ́ búburú kọjá lọ. Amen. Ọjọ́ rere lọ́jọ́ òní. Today is the good Ṣé day. lọ́jọ́ ayọ̀ fún wọn? Amen. Kú sórin ayọ̀. Amen. Kú sórin ayọ̀. Amen. Ọjọ́ ìnira lọ. Amen. Ọjọ́ ìnira lọ. Amen. Ní ọjọ́ ìkórè. Amen. Ní ọjọ́ ìgbàlà. Amen. Jẹ́ kí ètò ayébáyé rẹ̀ kó sẹ́mu wọn lára. Let your plan be Amen. fulfilled in their Lórúkọ life. Jésù ni mo gbà àdúrà. In Amen. pray. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa. Amen. Akọrin ìjọsìn ní kúkúrú ọ̀rẹ́ nìyí.
Thank you for the church. Thank you because you are empowered and you are in control. Thank you because you are interested in our welfare. Thank you, Lord, today is our good day. Thank you because you stepped into our various cases. And everyone that have listened to you by faith this morning will definitely have a changed story to tell about their lives in Jesus' name. Pray that as we are dispersing, that your mercy and loving kindness will follow us in Jesus' name. The grace of our Lord Jesus Christ, the love of God, the fellowship of the Holy Spirit,